dua nur ai jaji ta turi mo wasipi ta ba uju agu ari bu ojo tin lo bu se lo lana ti a ba to uju agu le keji a o ri pe pita na se lo tere na lati lo olohun ni jawo boju eni lo gba ta ba to tori joko ila bi wa time o se pataki bo gbe si aye time o gan se pataki ju wo lo iyan ni pada ri gbogbo sowo mo bu pada ru di time ba won na ba ti olohun da mo se la ni bawo so ni le ilu ba ti a ba ti mo ti o ka ba di oloke do ta fun mo loruko ko ba di 40 days ko ni ni a ti a ka ra ni ka se koko awon baba wa ka ya pa won ni ojo ti won ba ti bi omo náà ni àsàrá ìlú ti gbẹ pẹ̀lú ọmọ náà tí ó máa fà á tí ó sì máa fa ìyá ọmọ náà ọlọ́run dákun àti ìyá àtọmọ ọlọ́mọṣẹ́ láyé bá aṣọ àwọn méjèèjì ọlọ́run tí wá dá àwọn àlùjọ ló kan nínú àwọn àlùjọ mú àwọn òbí ń mọ ẹ̀jẹ̀ màálùú ẹ̀jẹ̀ ọmọ òpópó ni wọ́n máa ń wá káàkiri tí wọ́n máa ń mu irú àwọn ọmọ ìlérìí tí wọ́n máa ṣàìsàn láìmọ ìgbà ọlọ́run àti títí ìyá ti dé ọ̀ṣẹ́lẹ̀ ìgbà aṣọ ọmọ náà lọ́dọ̀ àwọn olójú ikú ọlọ́run bá wa aṣọ nílé ayé ta wà yí náà ọlọ́run ṣẹlẹ̀ ìgbà wa aṣọ wọlé àti títí àdébò wa muhammad wọlé aha gbogbo àwọn ẹni ọlọ́run ọlọ́run wọlé aha ẹ̀tọ́ ìdí sí ìtì afẹ́ta fún ọmọ náà ọlọ́run dákun ọ̀ṣẹ́lẹ̀ ìgbà wa fi ṣọ Yeah!